Tell me about your okay, oh, no, boy, you're boy. I'm sorry, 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 Kilo se na. No, no, this is pure nonsense. I said already, boy, you get come and go. I didn't dodge it. What? Can you imagine? Guys, Sherry, ah, hey, I'm in Enugu. Kila she. Before the Enugu thing, Emma Marujoli titi tiabi. Tell him, okay, eti kenyo go dogbo. Ungoto that is live, you know. Because he's a fool now. He's a fool. Yeah, open now. So, wale ma ramo mi. I regret pe wale ayeri. Awa ton lo e fun ni otele. Ogbeni tani, tani pe won lo. Wa. Nkan to ba wa le sin pe kan. Tani wa. Kini way forward. Kini ran je gbene. A je wa nu soro yi ni o. Gbogbo wa la je wa nu su kan na. Eni ese ba tin ta lese wa. Oni kon sa ere kon rara re. Ti o be. Bi o be. Yin kon so gbogbo adi kini sin ni. Yo se la wa je. Ewe gbogbo ta se o ti to. O ti to gbogbo ayeke ka kan so ra kan se bi se bo lori bukula te kan. E ko temi fe so ni pe o won gbogbo ire kini to a se o ti sun emi. I'm tired. O de so ro bai. O de flex mo se. Ja no flex mo se. Jo ko sun mi ni. Ko sun o. O sun mi na o. What is everybody? Oh, e mi la ta ja se. E o ti to to. Ti suru ja. Ko me jo. Mi suru. Awon ta suru. Mi suru. E mi ta se wa je. O sun mi. O sun o. Ko sun o. E wa ju emi ko be. O gbe ni o sun mi na mi ori. Jo won ni life ni. Emi o ni life. O ni kilo ni kilo ni. Kuku ni kuku ni. Kikilo ki won na. O je ni fe ku. Iku ni le ka. Eh, o je. Se mo siere e mo yayin yayin wo ni yayin
Kí lo gbé orí tó dàbí ìtẹ mọ́? Èló lọ́ra wèrè tó gbé orí gan. Kò sí nǹkan tó wá kan ọ̀. Tọ́rọ̀ ló ń yọ kaṣọ Ọlọ́run bí ẹni tí ò rí ṣe òun. 3.58. Ìyún ọkàn jẹun mọ̀. Bó ṣe wà yìí, ó wọ́n ju frontal lọ. Wèrè ni ó ní tọ́ọ̀dù sínú ẹnu sọ̀rọ̀ bí táàpù wèrè. Tó ń pàṣẹ ọ̀rọ̀ látẹnu mi sẹ́nu ayé wèrè ni ó ní. Wèrè ni Sáyì ti ń sọ̀rọ̀ náà, olórí gbogbo ẹni ọ̀gbà róbó. Ẹlẹ́nu pó. Ẹ wo ìyàwó ẹsẹ̀ mọ́ jẹ́ kán disturb yín. Oru eléyìí pọ̀ ju kan fún ilé hypertension lọ. Kò lè sí wàhálà. Eléyìí wẹrẹ òsì. Sọ lẹ́bi ni. Ó dúró lẹ́nu tó ń bọ́ lọ́hùn. Ibi kankan rí ọ̀dà pápápó lòsì sá pápápó tún sá kẹ́kẹ́ kí ó rí pàpàpọ̀ orí rádaràda. Olórí gbogbo ọ̀làwò jẹun. Èèyàn rí èèyàn tún bú ẹkún ọmọ tó wá lé ayé ó tún kú mọ́ ọlọ́. Kọ̀dà akẹ́kọ̀ọ́ bọ́kùnrin sun ọkùnrin tún jábọ́ lórí rẹ̀. Olórí gbogbo ọlọ́kọ̀ mẹ́tàlélógún. Àǹtí mi ṣé kí n tẹ fún stop ni àbí mọ́ bọ́rọ̀ tí ń sọ. Ọmọ náà kọ̀ wọ́kọ̀ lẹ́tẹ̀ ẹkún fún wèrè mi. Ẹlẹ́nu iṣẹ́ bí ẹsẹ̀ tó ti bàjẹ́ rẹ̀ bí ṣe lẹ̀ lẹ́tí ti bẹ́ntí odò oníranù irú kan orí wọ̀gọ̀wọ̀gọ̀ bí yóò ń kó kọ́dà bí igi ẹ̀gẹ́ sí ọ̀tá. Wákìlù sọ ti ṣe tán. Ṣé kí n tẹ fún sọ àbí kí n máa bọ́rọ̀ lọ? Kí ló wá ní tí wọ́n ti rún? Tọ́pọ̀lọ́ rẹ ti wá bàjẹ́ tọ́ọ̀dá tọ́ọ̀yọ́ ọjọ́. O lò sí eléyìí kọ̀bọ ọmọ jẹ́ kò lè yín ìmúròde. Ọmọ rẹ yín ọmọ gbàgbé ọmọ rẹ yín ọmọ lọ wo nǹkan tọ̀ wọ́wọ́ jálápá wọ́ jálẹ́sẹ̀ kan. Ẹgbẹ́ nu sọ olórí gbogbo dàbí ẹ̀sẹ̀ ń ta mo rí kinní kan lára rẹ. O lò sí ohun kébékébé tọ́wọ́ láti fi tọrọ wo yẹ́rìn ju etí ìyẹn rẹ̀. Ó ti wí kú ló ti wù. Pé kókó lè kárí mi. Ó fẹ́ pín ẹ̀bù rẹ̀ kárí abẹ. Pé kọ́ ni pé wọ́n mọ ní Hygros ní bá lọ tán ni mo fi sọ bẹ́ẹ̀. Ẹ mọ bínú ìyá wa. Ẹ dákun ẹjọ, ẹ mọ gbèdéke. Ẹ rọra o, abilékọ gẹrí ń bàbà. Àkùkù mọ̀ bí wọ́n forí yín gbọ́dọ̀ nínú orí yín fi tán. Pé wọ́n mọ ọmọ ilẹ́gbẹ̀ẹ́ gan-an ni. Olórí forí kéèpẹ̀. Àǹtí mi ta ló kú ẹ bá ń rẹ́sì ẹ́sà. Táyè bá wà lẹ̀. Bẹ́ẹ̀ bá rí ṣúgà ẹ̀mú wa bẹ́ẹ̀ bá rí yọ̀nà kọ̀sẹ̀ tèmi ò léwu. Ẹ ǹlẹ́ o, olórí òkú àná wọn jáde. Ṣé kò wọn kọ sórí rẹ ni? Kí ló dé? Wákìlù. Sọ̀rọ̀ tí mo sọ pọ̀ ni. Kọ̀pọ̀ bó ti búyan tó lọ bókun nu sáré tí ó dìde sí ọ. Yóò sì fún mi lówó. Olórí ibú ni ọ. Ẹ wo ẹ̀yin ọmọ Salaye, ẹ mọ̀ dá lóhùn o. Bá a ṣe tí mọ́lẹ̀jì rẹ̀ láti lu wa nu,
e mo ma le jire lo ni ko sin be ni tori ngba ta nti mi gbe account momo won ma le jun won ni were ni sure pelo account were to gbe kiri won ti ni oye bu mi ba mo won ni won gbe we ogun won gba account won gbe we agbo se mi wa ni ngba ti ndo se mi tatanga emi tatanga ni se le ku se mo tata e kin tari se ri kin tatanga ni o ti abi kini were won ta ka kiri baba si mi to gbe pa ko lo yo ma do ni 77 yo ma do o si lo lo bu ka da da to ma ka kiri ai so ra re o ai so ara ai ma mo ma je tin be tin be tin ba bi ni were nsi o ko ti to e wo Salaye ti de o se dada le o mi tutu ti ru eja tutu tutu ti wo be ira ni o e wo bi mo ti de mo de ni ya wa de tan bi nkan ba se mi ta bo se le ise mi ti won wa ba mi pe saye deru nkan sa awon eyan ta ara o bi suberu ba se lo wa kilu atele ni o e da mi ko a jo ni lojo kan aiso mo le idile iya idile baba yato sira won e se wa ri orun mi se ni ni atowo mi olobojo ro gan ko fu se ri kan ba sa ti nlo awon ti awon ati suberu jo en fira won mo laarin awon merin ni fe Benny, ni fe laarin Benny, be se nawo ko mere rin sipi ah eh ni ba Eh? Oh, laje ko bodo je mi emi ke. Eh? Iro. Se wa mo gboro won gbo ni o si won. Ah! Ah, Ronke. E tin fe, be le mo gbo lo re. Ko le fun yin lowo mi o. Eni ba mo wo mi yo sofo ni o. Ase. Eni ba ji lo yo sadanu ni. Ah! E sofo si ne keni baba ji mi lowo o. Bawo ni o se ri two, o ti di bawo. Mo ti re pa mo le. Iya da da iya wa. Oh, we do la wa lo wa le de. Eh, so si o si le, ko si danu. Sei ni. A ko si danu. E lo wa gbo mi o, mo fo si o. Wa kilu. Iru kwa la pala o gogo ile bayi. Fimi lokan bale. Fimi lokan bale. Eh, o so Oluwa di ile ogba ona ogba ni se we ara agba. Iri ile ah ilomo ta ba tun ni ka tun lo le gbadun ta ba irisi ko inu fo aya fun Oluwa e fin rin kaki a bi ru ko run pala pala o nisin ogbeni ile da aja mi o ko yo sun mi bayi je iwo po ah iwo lori buruku bayi na kini sale bayi nisin ah kilo de filani kuri to da so bo ti n tele obo si n bo latara mo si pe agbo ti n be lowo re ki se wi pe oji ora ni mo fo ara mi ra ni o kan kan ko ma bere bere o si o inu mi dun bo si n ta ni keg keg mo ko to customer to n ta fun customer gidi ni eh customer o si dun fe mo ra ndosin ndosin pe to ki n woru customer on ki n le ba ni dialogue pe to se ko le mo ra ni trailer de la ka le mo pe se wa ti upgrade ro ni truck truck ni o mo ra elefe ba soro customer ti n ra ndosin ndosin ha any time mo ri e ti so pe fe mo ba mi convince e dakun kon ka lu ko si ti lo toto kon ka lu kini kini kin kin rin jin gbin alaye badi e o se n se lagbara gbogbo ẹgbẹ iṣan tó ti lo injection sí tó pàtí ò lọ jẹ tètè dé bọdìyẹ ó má bọ lọdọ ṣàlàyé màmá fún ẹ lágbòrò ó má wo ẹsọ o obìnrin ò bá nípọ nípọ bí flèkì ìyẹn ò kan mi àpò ṣàlàyé máa fi dọ́sẹ̀ rí àfún ọ̀pá ẹ̀yìn pẹ̀lú àfàtọ́ lọ́pọ̀ kẹ́míkà kọ́ lọ́dọ̀ ṣàlàyé ọmọ tí mo bá ṣe ó máa kí pèsè alẹ́ ń ro mí.